bẹ́ẹ̀ ni fọ́lẹ́ kọ̀rọ̀ kí wá lọ́rọ̀ pa lè ṣe gan-an báyìí torí wípé Awolabi ò gbóhùn ògbẹ̀mí mi gangan o bẹ́ẹ̀ ni díẹ̀ ló kù kẹyẹmí fòkó forí sọdẹ níjẹ́ òní. ní Awolabi náà. bí mo ti sọ fún ọ ṣe. Àbẹ̀bí wo padà o pé Àkànní ò ní jìyà iṣẹ́ yẹn irọ́ ńlá ni o bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ torí wípé ẹran tí ọká bá fi ẹnu sọ báyìí ẹnu ọká ló ń kú sí o. èmi náà kú kó má jìyà iṣẹ́ rẹ o kódà èyí tó wù èmi gangan ni pé kí Àkànní jìyà iṣẹ́ rẹ torí pé gbogbo ohun tó ṣe yìí tá a bá wo Àkànní rẹ tó bá lọ báyìí àwọn tí wọ́n mọ̀ ṣe irú ẹ̀ṣẹ̀ rẹ̀ ò ní tán lórílẹ̀ àmọ́ tá a bá fi Àkànní jófin lórí ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣé Awolabi ni ìṣòro tá a ní báyìí. Awolabi ni o ìtàbà